olóyè Sunday Igboho ń padà bọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà láìpẹ́. Tìlù tijó tìfọn ni a sì fi pàdé rẹ̀. Agbẹjọ́rò olóyè Sunday Igboho Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsìn òun ló fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ fún àwọn akọ̀ròyìn. Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsìn tó jẹ́ agbẹjọ́rò fún olóyè Sunday Igboho ó ti fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ fún àwọn akọ̀ròyìn wípé láìpẹ́ ọjọ́ olóyè Sunday Igboho yóò kúrò ní orílẹ̀-èdè Benin Republic tí yóò sì padà wá sí orílẹ̀-èdè bàbá rẹ̀ ìyẹn orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ bá gbàgbé, Sunday Igboho ló di èrò àhámọ́ ní orílẹ̀-èdè Benin lọ́dún 2021 lẹ́yìn tí àjọ DSS ṣe ìkọlù sí ilé rẹ̀ lórí ẹ̀sùn wípé ó ń pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá. Ọlájẹ́ngbèsìn nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tó ṣe pẹ̀lú ilé-iṣẹ́ akọ̀ròyìn ó ní láìpẹ́ olóyè Sunday Igboho yóò padà sí orílẹ̀-èdè Nàìjíríà. A ní ìgbàgbọ́ pé Sunday Igboho yóò padà sí orílẹ̀-èdè Nàìjíríà láìpẹ́ jọjọ. Tìlù tijó tìfọn tayọ̀ tìdùnnú ni a ó sì fi pàdé Igboho. Igboho jẹ́ ènìyàn rere tó ń léwájú fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá. Tẹ́ bá sì wò ó bí nǹkan ṣe ń lọ lábẹ́ ìṣèjọba tuntun yìí, ẹ ó rí wípé gbogbo akitiyan ni ìṣèjọba tuntun yìí ń sà láti jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà dúró re àti kí ètò ààbò kó fẹsẹ̀ rinlẹ̀. Sunday Igboho kò dẹ́ṣẹ̀ tẹ́lẹ̀ rí. Ó ń pè fún ìdájọ́ òdodo àti ṣíṣẹ́gidínà ìjínigbé àti ìfìyàjẹni lọ́nà àìtọ́ látọwọ́ àwọn agbésùnmọ̀mí. Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsìn ó tẹ̀síwájú wípé nǹkan tí olóyè Sunday Igboho tó ń jà fún rèé àti wípé tó bá padà sí orílẹ̀-èdè Nàìjíríà yóò sì tún tẹ̀síwájú nínú pípè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá. Ó ní nǹkan tí Sunday Igboho ń ṣe báyìí ni wípé yóò tẹ̀lé òfin nínú ìrìn àjò ìpè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá. Ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn pàápàá jùlọ tó ń pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá ó fẹ́ràn kí nǹkan dúró re kí àwọn ènìyàn sì má fi ìyà jẹ aláìṣẹ̀. Olóyè Sunday Igboho yóò padà sí orílẹ̀-èdè bàbá rẹ̀ láìpẹ́ jọjọ. Agbẹjọ́rò rẹ̀ Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsìn ló sọ̀rọ̀ yìí síta.